Okay, my way to Ikorodu, Ikorodu ni mo lo bayi. Lodo tani, odo Alase Castec TV Production. Alase Castec TV Production. Mr. Kazim, oga wa ni oga oga. Gbogbo cameraman, gbogbo presenter. Won se 1 year. 1 year anniversary of Castec TV. Ati ojo ibi won, eni ma loud gan. O ma po leti gan. O sha ri gbogbo Lego yen ori foto won. O ma po gan. To ba like are, meet me there.